Ẹ kú ìrọ̀lẹ́ o, ẹ̀yin olólùfẹ́ Mr Pleasant. Mo kí ọkùnrin àti obìnrin pé ẹ kú ìrọ̀lẹ́ o. Àìsàn kan tí mo mú wálé tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí nípa rẹ̀ ni àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀ tí àwọn olóyìnbó máa ń pè ní hepatitis. Àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, mo ti ṣe irú program eléyìí rí, ṣùgbọ́n lórí àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀ B, hepatitis B, òun ni mo ṣe èyún lé lórí. Eléyìí tí mo wá mú wáyé ó ṣiṣẹ́ fún gbogbo oríṣiríṣi irúfẹ́ àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀ tó bá ń ṣe èèyàn. Oríṣiríṣi irúfẹ́ àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀ tó bá ń ṣe èèyàn, òun leléyìí ṣiṣẹ́ fún. Ohun tẹ́ kàn máa bá mi wá ni òroǹbó wẹrẹ tó pọ̀ dáadáa. A wá gé òroǹbó wẹrẹ yẹn, á gé sí méjì méjì méjì, á gé ẹyọ kọ̀ọ̀kan sí méjì méjì méjì. Ẹ bá mi wá ọ̀yọ̀ náà àbí ewédú lẹ́yìn dẹ̀ mọ́ sí ni. Ẹ bá mi wá tó máa pọ̀. Tó bá jẹ́ èyí tí wọ́n tú tí ó ní gbòǹgbò nídìí, a máa gé gbòǹgbò ìdí ẹ̀ dànù. So ẹ dẹ̀ tún máa bá mi wá ewé kan tí wọ́n ń pè ní ewé ẹyin olóbe. Ọ̀pọ̀lọpọ̀ ló máa mọ òroǹbó wẹrẹ. Ọ̀pọ̀lọpọ̀ ló lè mọ òroǹbó wẹrẹ ló sì dá ewédú mọ̀. Àmọ́ ewé ẹyin olóbe, ọ̀pọ̀lọpọ̀ lè má mọ ewé ẹyin olóbe. Ewé tí wọ́n ń pè ní ewé ẹyin olóbe rèé. Ewé tí wọ́n ń pè ní ewé ẹyin olóbe ni. A wá ewé yìí náà tó máa pọ̀. Tó bá jẹ́ pé eléyìí tí wọ́n tú ni, a máa gé gbòǹgbò ìdí rẹ̀ dànù. Torí ìdọ̀tí ìdí yẹn a gbọdọ̀ sè mọ́ nǹkan tí a fẹ́ sè. So tá bá ti wá ewé ẹyin olóbe yìí, tá sì wá ọ̀yọ̀ àbí ewédú tó pọ̀, tá wá òroǹbó wẹrẹ léléyìí tó pọ̀, lẹ́yìn tá bá ti gé òroǹbó wẹrẹ yẹn sí méjì méjì tán tiẹ̀. Tá bá ti gé òroǹbó yẹn sí méjì méjì tán tiẹ̀. Tá bá ti gé òroǹbó yẹn sí méjì méjì tán tiẹ̀, a kó òroǹbó yẹn sínú apẹ̀. Ewédú yẹn tá bá ti gé gbòǹgbò díẹ̀, a ṣànú, a fọ́nú dáadáa. A kó lé òroǹbó tá gé sí méjì méjì yẹn lílọ̀. A jẹ́ kó òroǹbó yẹn ó pọ̀ dáadáa o. Tá bá lè gẹ́tì bí ike ọ̀dà kékeré kan, lẹ́yìn tá bá gẹ́tì ike ọ̀dà kékeré kan ká gé sí méjì méjì. A wá nǹkan ńlá bí apẹ́ ńlá tá lè fi sè. Tá bá ti kó tẹ́lẹ̀, a kó ewédú yẹn, a ṣànú, a kó lé lórí. Ewé ẹyin olóbe yìí náà a kó lé lórí. Tá bá ti kó lé lórí, a wá bu omi sí. A bu omi sí tá a wá sè. A wá sè. Tá bá ti sè tó jiná dáadáa, a wá yọ omi yẹn síbi kan. A kó gba àwọn èròjà tó kù yẹn, a kó dànù. Tá bá ti kó dànù, a wá káfúrà pẹlẹbẹ. Omi tá yọ yìí, a wá kó káfúrà pẹlẹbẹ síbẹ̀ kó má bàa bàjẹ́. Ẹni tí ó bá ti ní àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀ kó máa mu ìlàjì kọ́ọ̀pù láàárọ̀ àti lálẹ́. Ẹni tí ó bá ti wá jẹ́ pé àìsàn yìí ó ti kó bá ara rẹ̀ gan, ó ti ṣe ọṣẹ́ lágọ̀ọ́ ara rẹ̀ gan, ẹni yẹn yóò rí pé òun lo kiní yẹn fún odidi oṣù mẹ́ta. Tó bá ti ń lo eléyìí tó ń ṣe tán ni ó máa ṣe ìmí. Kẹ́ni yẹn náà rí pé òun lo kiní yẹn fún odidi oṣù mẹ́ta tó ṣe dédé 90 days ní òǹkà àwọn òyìnbó. Ẹ máa bá wa tẹ love, like and share lórí program wa. Ẹ máa bá wa tẹ love, like and share. Ẹ máa bá wa share sáwọn èèyàn kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa rí, kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì máa follow wa. Tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bá ń follow wa, tá ní ọ̀pọ̀lọpọ̀ olùtẹ̀lé tó bá pọ̀ dáadáa, so láà fi máa rí oríṣiríṣi ẹni tí irúfẹ́ àìsàn yìí bá ń ṣe. So ẹ máa bá wa tẹ love, like and share. Ẹ máa bá wa share sáwọn èèyàn kí ẹ jẹ́ kí program wa yìí kó máa go viral, kó máa kan àwọn èèyàn lára. So eléyìí tí ẹ̀yin náà bá ń share rẹ̀, ẹ máa gba ládàá rẹ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run. Torí tó bá ti ń kan àwọn tí ó ní irúfẹ́ àìsàn báyìí lára tí wọ́n ti ń rí, tí wọ́n dẹ̀ ń ṣe, tí wọ́n ń jàǹfàní ẹ̀, àwọn náà ó máa dúpẹ́ fún Ọlọ́run.